Ọkùnrin yẹn ni tí omi jáde ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ láàrin. Nàbí yóò kúrò náà. Àwọn olùsọ̀rọ̀ yìí ni àjọwá ni. Nàbí yóò kúrò náà. Kùránì.
méjì bàbá wa kébọ̀dé tí wọ́n fi lè wà lẹ́nu níjọ́ méjọ méjọ ní àìná lájọ pépé ọdún ilé ayé aṣẹ́ ìgbọ̀nyẹ̀rẹ̀ yìí mi yá. Ẹni ó bá dáhùn láyé tó bá dìjọ́ àti àmà ó ṣiṣẹ́ ló sọ fún. Obìnrin kan sunkún oúnjẹ wà bá òun.
Only one lomba meta. Ama won ni ta won ma fi je isinu. Awon si ni ta won ma fi je sare. Para o
do control where you are. You know the tower. I'm so glad of you. What do you mean? Oh, I'm going to control where you are. What do you know? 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 Yeah.
láwọn ọmọ tó pé tó pé tó pé láwọn ọmọ tó yanjú tó yanjú wọn ládùnú àwọn tí wọn bímọ yìí náà gbogbo ẹni tí ń sunkún wọn inú ọmọ alálùbáríkà ọlọ́wọ́ lájòkó lẹ́yìn ọlọ́pàá wa bò wọn lọ́mọ. Àwọn èèyàn wọn ní máa sàmì dáadáa jọ ọmọ bàbá lọ. Egun mẹ́sàn-án sì ni tiwa méje ń tiwọn. Adágún lòun ní ìbọn ìrọ̀ bí. Àwẹ́ tí ń bò wá lẹ́nu àwẹ́ tó di méjì ní tí ń bò rí báyìí. Ìwọ ọ̀fọ́dínú ní láàyè. Àwọn táwọn arájú sọ̀rọ̀ yìí ni káwọ́ wá sí. Ọ̀fọ́dínú láàá. Bá mo kú ọ̀rọ̀ bàbá lówó rò lánàá. Bàbá wa kébọ̀dé. O ti gbà pípé àwẹ́ mẹ́. Ọ̀fọ́dínú láàyè. Ó ṣe wá síjọ́ lọ́dọ̀ bàbá lánàá. Ó bẹ̀rẹ̀ ìbò rẹ̀. Ìmọ̀ tí wọ́n rẹ̀ nípa wá omi tó tutù. Lẹ́yìn dáadáa sí i. Lára ni wọ́n sọ pé, bàbá àrẹ wà o. Adákùnrin. Ohun tí bàbá àdínì tuntun ẹ̀ tó wá fi sọ ohun ẹ̀rú sí gbà àwẹ́ wà o. Ẹlòmíì bá kú wọ́n ní nǹkan kan ò ṣe é, òbú tó kú
Okay,
ke bi mo e ti wo bi so mo ni o si o abi wo lo si o to le ni na bu ta ra bi ba aye ya ma ke ko ni o ma yi ti wo pa o na ni o wo pa o o to le ni na bu ta na ta e ti mo ti ro pe pe ko le je nkan kan malaye ko le ri nkan kan se malaye ko le bi mo malaye ya lo be ki so lo wa lo ni mo sa do wa ni mo o to le